ṣe rí wò pa òróró tó wà ní kólò bá àlùbáríkà ní gbogbo táwọn ọmọ olóṣì ló fọwọ́ sí. inú ilé tẹ́ ẹ gbé ọṣẹ yìí sí tẹ́ ẹ ti ń gbé ojú gbọ́dọ̀ sùn pẹ̀lú. mo kéde dá wàhálà dẹ̀ wọ́n. Sisi agbarigo, no be you I dey check on, but now you are one and Sisi Ferrari, So whatsoever belongs to Olugo will be given to Olugo, and that of Alessa and the Dikamu. Baba Jakus. Ikú àwọn tó jẹ́ sọ̀rọ̀ di ikú dẹnu. Bẹ́ẹ̀ bá fẹ́ nọ́mbà ọmọ 20 ń fún yín ní. Bàbá ń gbádùn tèmi ṣe máa ń gbádùn yín nìyẹn. Bàbá oníwàwà. Ẹ jẹ́ sáré fún yín ní kan 2323654. Owó tí mo ní kó má kọ̀ tí pé ká kí n ta fúnra mi ló sáré nínú ọba ẹ̀kọ́ sáré lò ó sáré lọ́kọ̀ 100,000 naira. Ṣadé ló tó kọ yìí. Ṣadé àbúrò ti tèmi. Ṣadé o! Ṣadé o! kápá bẹ́ẹ̀ gbogbo ìwọ ọkọ̀ mi tẹ́lẹ̀ kó ṣe é lọ ká bẹ́ẹ̀ báyìí a ò lè ikú dá. àbúrò àbúfẹ́ rọrùn ni. Malero boya roni, oti makode wapa, o wa fe mabuga seni.